Adura síwájú ohun gbogbo tá bá ti ń ṣe pẹ̀lú inú mímọ́. Bẹ́ẹ̀ ni àlímọ́ aníkìlájẹ́, bẹ́ẹ̀ ni pọ̀nrímọ́ aníkìlájẹ́ o. Ọlá ẹgbẹ́ mi kò máa nírẹ̀yìn, ewé ńlá wa kò ní rú wẹ́wẹ́. Ẹja kan ń bẹ lómi olóhùn àárọ̀ gidi gbà, kí towó tọmọ kò rọ̀ sọ́dọ̀ wa o. Bẹ́ẹ̀ ni pọ̀nrímọ́ aníkìlájẹ́, bẹ́ẹ̀ ni àṣàbí aníkìlájẹ́ o. Ọlá ẹgbẹ́ mi ò máa nírẹ̀yìn, ewé ńlá wa ò ní rú wẹ́wẹ́. Aníkìlájẹ́ ló pohùn orin sí mi lẹ́nu, ọmọ wúrà Àyìnlá kó tó jáde láyé. Aníkìlájẹ́ ló pohùn orin sí mi lẹ́nu, ọmọ wúrà Àyìnlá kó tó jáde láyé. Òpè kọ́ ni wà nílé ojú o, ọjọ́ àbókí ti pẹ́ lábẹ́ aṣọ, ọjọ́ àbókí ti pẹ́ lábẹ́ aṣọ. Àpàǹtẹ́rẹ́ tí ẹ rí yẹn, àpàǹtẹ́rẹ́ tí ẹ rí yẹn kò jẹ́ kẹ́nìbọ̀dì mọ̀ pológì ní ṣọdẹ nínú igbó. Alálìmọ́ tẹ́rí yẹn kì í ṣọmọdé orin, aláṣàbí tẹ́rí yẹn kì í ṣọmọdé orin. Ó ti tásìkò tí mo fẹ́ fọ̀gá wọn pé, ó ti tásìkò tí mo fẹ́ fọ̀gá wọn pé. Ìlú Ẹ̀gbá làwa wà tá ti ń dúkọ̀ràn òye. Aníkìlájẹ́ ní kí n máa wí, àwítùn àwọn bàbá ní kí n máa wí, àwítùn àwọn màmá ní kí n máa wí, àwítùn o. Ọ̀pá kan ṣoṣo ló ń lùlù tó ń dún kọ́ngọ́kọ́ngọ́. Ọ̀pá kan ṣoṣo ni Fúlàní fi ń dágbà máa lé kiri nínú oko. Èmi Ṣadé Àyìnlá tún gbédè ẹgbà yìí ẹ̀ wò. Mo tún gbédè ìgbòdù orin tuntun o, ẹ̀wá wọlé odù gírígírí. Bí mo bá ti ń pèdè kẹ́ máa tẹ́wọ́ gbàjọ́, bí mo bá ti ń sọ̀rọ̀.